Ẹ káàárọ̀. Ọ̀rọ̀ ìyànjú mi lénìí látọ̀dọ̀ Olódùmarè gẹ́gẹ́ bí àrólé Olódùmarè. Ọba ni máa rólé fọ́lọ́. Ọ̀rọ̀ mi látọ̀dọ̀ Olódùmarè lénìí sí ẹ̀yin ìran Yorùbá tẹ́ jẹ mí lógún jù. Òun náà ni kí n sọ fún yín pé èèyàn ìní ń jẹ́ òrìṣà. Èèyàn ní ìtumọ̀ òrìṣà ní oríṣà. Orí ni Olódùmarè. Èèyàn ni máa ṣà. Oríṣà. Tó bá ti ṣà èèyàn, gbogbo èèyàn tó bá wù kó ṣà kó dá. Ọlọ́run ò sí nínú àwọn òrìṣà. Òun èso òrìṣà òkè, kì í ṣe òrìṣà alẹ̀. Olódùmarè ni ó máa jẹ́ ẹni tó ní gbogbo odù. Olódù tó sì mọ bí gbogbo ẹ̀ ń rè, òun là ń pè ní Olódùmarè. Gbogbo ọgbọ́n òun ló wà lọ́wọ́ ẹ̀. Codes of life. Mọ́ tó ń jẹ́ òrìṣà ni oríṣà. Olódùmarè ní lórí tí máa ṣàyàn dá. Gbogbo òrìṣà tó bá wù kó wá jẹ́, ìbáà ṣe fóònù, ìbáà ṣe ìlẹ̀kẹ̀, kó ṣe òfì, kó ṣàdá, kó ṣe ìbọn, kó ṣe bàálù, kò sí kankan nù wọn tó tó bọ̀, tó tó sìn. Nítorí n tí ń pè ní bíbọ àti sísìn kì í ṣe bíbọ̀wọ̀ o. Bíbọ̀wọ̀ ó yàtọ̀. Bíbọ̀wọ̀ ni respect. Bíbọ worshiping, sísìn worshiping ó yá. Ìyẹn Olódùmarè nìkan ló ní. Ìyẹn ògo ti ẹnu. Òun nìkan nìyẹn gbọ́dọ̀ sìn. Òun nìkan la gbọ́dọ̀ bọ. Kò sí òrìṣà kan. Kíhun tó bá wù kó ṣe, èèyàn ní òrìṣà. Kò sí ní tó bá wù ọ́ kó ṣe tó di inventor, tó di innovator. Ní tó bá wù ọ́ kó ṣe. Bíbọ yẹn kò yẹ àwọn bàbá wa kankan, kò yẹ ẹnì kankan. Olódùmarè nìkan exclusive right Ọlọ́run ni bíbọ. Kò lè share ògo yẹn pẹ̀lú yẹn kankan. Ibẹ̀ náà la ti bọ́ sí pé gẹ́gẹ́ bí àrólé Olódùmarè tí mo gbọ́dọ̀ sọ fún yín nìyẹn. Àwọn ẹ̀ṣẹ̀, àwọn ègún tó jẹ́ pé ó ń bá ilẹ̀ Yorùbá tí ò jẹ́ kí àwọn nǹkan tó Olódùmarè ṣe sínú ilẹ̀ wa tí ò jẹ́ kó fún wa lọ́gbọ́n tá a fi ṣe nìyẹn. Gbogbo àwọn limestone a lè sọ di cement, epo a lè sọ di diesel àti ẹ̀yẹn wo kó jẹ́ pé Olódùmarè tá a gbé ògo yẹn nìkan fọ́lọ́run. Bíbọ àti sísìn is an exclusive right. Ọlọ́run nìkan ló tó bọ. Ọlọ́run nìkan ló tó sìn. Nígbà tí ẹ bá sọ pé ẹ máa bọ òrìṣà náà, ẹ ti gbé ògo Ọlọ́run fáwọn òrìṣà. Ẹ ti gbé fáwọn èèyàn. Kí wá ló tún kù fọ́lọ́run? Kò sí nǹkan kan tó kù fún. Kí lèèyàn ògo wo ló tún kù fún? Nǹkan wo ló tún kù fọ́lọ́run lẹ́yìn pé n tí ń béèrè lọ́wọ́ yín ni pé èmi nìkan ni kẹ́ ẹ bọ, òun nìkan ni kẹ́ ẹ sìn. Gẹ́gẹ́ bí àrólé Olódùmarè, ọ̀rọ̀ mi síran Yorùbá ni kí ègún àtijọ́ n tó Olódùmarè ọ̀fẹ́, òun ni kí wọ́n fi nǹkan dọ́gba pẹ̀lú ẹ̀. Nǹkan kan gbọ́dọ̀ dọ́gba pẹ̀lú ẹ̀. Òun ni mo mú wá fún yín. Kò sí nǹkan kan míì fún Olódùmarè lẹ́yìn ká sìn. Ntí gbogbo ohun tó fún wa, gbogbo ohun tí ń ṣe fún wa, ntọ́ yẹ ká fi san lẹ́san. Òun nìkan ni ká máa sìn. Òun nìkan ni ká máa bọ. Ire o, yóò dáa fún yín. Ẹ má sọ pé ẹ̀ ní sọ̀rọ̀ òrìṣà láì dáa. Iṣẹ́ tèmi gbà, ọba àwọn ọba èmi ń rólé fọ́lọ́run ni. Ẹ tí bá ti ń rólé fọ́lọ́run ní máa sọ̀rọ̀ Ọlọ́run nìkan. Yóò sọ̀rọ̀ ọba àwọn ọba nìkan. Yóò wá máa tako tí wọ́n bá tó ń sìn yàtọ̀ sí ọ̀gá rẹ̀. Bẹ́ẹ̀ bá rí èmi ìsọdún Ògún kankan, ìsọdún òòṣà. Mo ti bá wọn sọ pé Eegun rí ṣùgbọ́n wọn ò ní í ṣe má. Àfi tí wọ́n bá pè lórí ìṣàbíbọ mọ́. Tó ilé Eegun bá ní kèé sórí ìṣàbíbọ nípa fẹ́ máa rí tí èsè pé bóyá ọmọ rẹ lọ́yọ́ ọmọ náà yẹn kí tòun lèèyàn di màálù tó ń yọ̀ pa sí tọ̀ náà.
níjọ́ ò lẹ̀ mú àdá ó ti pété tọ́ ẹ̀dá lápapà bẹ́ẹ̀ bá rẹ tí wọ́n má dá káàkiri kára ibi tí wọ́n ti ń pẹran ibẹ̀ làdá wà. Tó bá jẹ́ pé ẹ fẹ́ máa ṣe ní ìṣe pé kí gbogbo èèyàn mọ̀ pé àìwò àìsèkìní ní tí wọ́n bá ti wò níbo ni ẹ kọ́ máa lọ ní téèyàn ọba ti rí ọmọ lọ́nà gbó. Níwò nísìn o lè gbọ́n pé orò kan wà tí wọ́n èrí orò tí wọ́n ìbá téèyàn ọba ti ní rí báyìí inú yàrá rẹ àbí inú gbó ẹ sì gbọ́dọ̀ dọ̀tí ilẹ̀ kó lọ́ọ́ fẹ́ gbẹ́ bọ́lẹ̀ ẹ ti sọ fún yín environmental wà níwò lójoojúmọ́ mo ti ṣe environmental má gbé ẹbọ kalẹ̀ tẹ́ bá ti rẹ́ tó gbẹ́bọ kalẹ̀ kí ni kó ṣe máa kó jẹ fúnra rẹ ní pé ẹ̀yin àfáà tẹ́ bá sì ń ṣẹbọ ìgbọ́n bá wù ọ́ èmi ọmọ bí ó ti rí wọ́n tó bá ń gbé pèsè kalẹ̀ tó bá ó lè gbé pèsè kalẹ̀ ní agogo olúwo la fẹ́ jẹ́ ọmọ mọ́ àwọn kan ní sì ń gbà máa gbé ìdọ̀tí lẹ̀ síbí irúnmọlẹ̀ rẹ tó bá fẹ́ ṣe jẹ́ kó wà nínú yàrá ẹ̀ kó gbé irúnmọlẹ̀ sínú yàrá ẹ̀ kó ṣe ìpèsè fún bẹ́ẹ̀ nínú yàrá ìwọ ló ní ó wọ nù ó wọ ọmọ nù ìbá máa rùn sí ọ mọ̀ pé epo burúkú nílẹ̀ ẹ̀nà ìtẹ́bísọ́yẹ mo ti sọ fún yín o ní o gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa o gbọ́dọ̀ tako òòṣà bíbọ òrìṣà o gbọ́dọ̀ tako ìyẹn ló fi jẹ́ a soldier of God. God bless you all. Thank you. Olóhùn ọmọ wà pẹ̀lú yín.